ni oruko oluwa ni mo ki wa pe aku isinmi oni eyi ni oro iwaasu eti diocese ife eti won seto re eje ki agbadura baba yiraye olorun to po nipa ati agbara dupe lowo yin fori ofe miran te fun wa lati gbo oro yin agbe oga fun oro iye na asi gba ogbo pe bi ati gbo oro na yesu isoriri ninu aye wa lokin oro na je ka le yan ologo ni oruko jesu christi oluwa wa amen le kan si mu ki wa kaabo si ojo isinmi toni eti a mo si ojo isinmi septuagesima eyi to tumo si wipe ajinde ku 70 days yen adorin ojo mo gba ladura pe loruko jesu yo ba wa laye yo si ba wa laye kini akuri oro olorun si wa ni ojo oni oni amujare latinu ireti ati owo oluko ko sile ori ikefa ese iketa dini ogbon si ese ikeji dini ogbon eti o ka bayi sugbon mo wi fun yin eyin ti ngbo e fi awon ota yin sure fun awon ti o korira yin sure fun awon ti o fi yin re si gbadura fun awon ti o kegan yin mo pe akori oro na ni e feran awon ota yin oro yi ni oro ti Jesu Christ n ba awon omo yin re so lati je ki o di mimo fun won pe awon ohun ti o to ti o ye fun won lati se ni pataki julo o n ko won leko o si n pa lase fun won pe o to lati fe awon ota won ti a ba wa wo oro na oro ti o lagbara pupo ni lati fe awon ota wa awon wo ni a mo si ota wa awon wo ni Jesu n so nipa re awon ti won o fe ti won ko rira wa tabi awon to je pe won fi wa ri tabi awon to je pe won ke gan wa tabi awon to je pe won gbe wa lese tabi awon to je pe won fe isubo wa tabi awon ti ko fe wa fun ire a le ma ka ati be be lo awon ti a le pe ni awon ta le mo si ota wa niyan o ti le je wi pe satani ni olori ota sugbon awon ti a mo si ota wa ti Jesu n so nipa re nibi yi o ni awon eniyan to je pe won ko rira wa tabi won se inu ni bi ni si wa ti a ba wa mo eleyi pe awon to se inu ni bi ni si wa awon ni a mo si ota wa iru kini Jesu wa n fe ki awa omo Olorun ka ni se pelu awon ota o ni ki a fe ota wa gẹ́gẹ́ bí oye sọ ní ẹsẹ̀ kẹtàdínní ọgbọ̀n yẹn ó ní ẹfẹ́ àwọn ọ̀tá yín ṣóore fún àwọn tí ó kórira yín ìyẹn ni wípé a ní láti fẹ́ràn àwọn ọ̀tá wa ìjẹ́ ilé yìí wá ṣeéṣe láti fẹ́ràn ọ̀tá ẹni tó kórira wa irúfẹ́ wo ni Jésù sọ nípa rẹ̀ níbí yìí kìí ṣe ìfẹ́ ọmọ sí òbí kìí ṣe ìfẹ́ ẹ̀gbọ́n sí àbúrò kìí sì ṣe ìfẹ́ ọkọ sí ìyàwó tàbí olólùfẹ́ ṣùgbọ́n ìfẹ́ tí Jésù sọ nípa rẹ̀ níbí yìí ó ní a mọ̀ látinú èdè greek tá à ń pè ní agape love ìyẹn ni wípé ìfẹ́ àìṣẹ̀tàn ìfẹ́ àtòkèwá ìfẹ́ tí ò ní ìdí ìfẹ́ tí ó lòdì sí ibi tàbí ó kórira ibi ìyẹn kìí ṣe ìfẹ́ pé ó jẹ́ ọkọ tàbí ó jẹ́ ìyàwó tàbí àbúrò tàbí ọmọ sí òbí ṣùgbọ́n ìfẹ́ èyí tí kìí fi búburú san búburú ìfẹ́ tí kìí ro ibi padà sí ẹnì kejì rẹ̀ ìfẹ́ tí kìí gbẹ̀san fún ara rẹ̀ eléyìí túmọ̀ sí wípé kí àwa ọmọlẹ́yìn kristi kí a fẹ́ràn àwọn tí ń ṣe inú níbí ni sí wa àwọn tí ń gbèrò ká sí wa àwọn tí kò fẹ́ kí a tẹ̀síwájú nínú rere bíbélì ń sọ fún wa gẹ́gẹ́ bí Jésù ti sọ nínú ibi tí a kà yìí pé ká fẹ́ràn ọ̀tá wa bí ó tilẹ̀ jẹ́ wípé eléyìí nira púpọ̀ gẹ́gẹ́ bí mo ti sọ ṣáájú ó nira láti ṣe nítorí pé ọ̀tá tá a bá rí tí a dẹ̀ mọ̀ pé ọ̀tá wa lélẹ̀ ó máa nira díẹ̀
lati so wipe a fe feran re sugbon ase ti jesu pa fun wa ri pa fimi ati wo gege bi omo leyin re lati fe ota wa lati fe eyi tumo si wipe bo ti wo kori a gbodo feran ota wa gege bi iwe filipi ori kerin ese ketala gege bi o ti so fun wa oni emi le so ngbogbo ninu kristi eni ti fi agbara fun ni yẹni pe a le se leyi eleyi sese nipasẹ ori ofe kristi ati nipa agbara re agbara emi mimo eleyi sese fun wa lati feran ota wa lati fe won ati lati pa ofin eyi ti jesu ti fi le wa lowo lati pa mo mo gbadura pe agbara lati se be olorun yo gbe wa wa bakan na iwe peteru kini ori keta ese ikesan o so fun wa o ni e ma se fi buburu san buburu tabi fi ebu san ebu sugbon kaka be e ma sure nitori iyi ti a pe wa si ki eyin ki o le jogun ibukun peteru na so ninu oro re wi pe a gbodo feran ota wa iyen ni pe ka ma fi buburu san buburu bo ta ti le yin huwa ibi si wa ti won se ibi si wa awa gege bi omo olorun a o gbodo gbeson a o gbodo ma fu fi ibi san ibi a o gbodo fi buburu san buburu iwe rome na so bakan na letter paul se awon ara rome ori kejila ese kokondini ogun ati ese kokondini ogun o na fi di re mule wipe a o gbodo fi buburu san buburu fun enikeni ara ninu oluwa jesu npe wa o si npa lase fun wa gege bi kristeni ka ma se fi buburu san buburu fun enikeni emi wo boya lowo lowo boya wo ti en ru lokan boya ti ri eni ti o ti se ibi si o ore ti da o tabi iyawo ti da o tabi oko lo da o tabi ore iminu e ohun lo da o ti o ti san o ti huwa ikasi o to ti fi buburu to ti fi san fun o sugbon gege bi oro jesu o ni ka ma se fi buburu san buburu o ya n ro lokan lati fi lati san fun pada tori pe o gege bi oro yoruba yoruba so wi pe ore mi o da mi tabi ore mi se ikasi mi emi na yo se temi pada ika wa di pupo o gbodo je ki ika di pupo ile ni jesu so wi pe ki enikeni ti o ba ti e huwa ikasi wa tabi o se buburu si wa to fi bi san fun wa ka ma se fi ibi san fun pada ka fi rere ka fi segun buburu gege bi oro Jesu ti so fun wa ninu irere ti Luku to je akori oro ta n gbe yewo yi oni ka sore fun awon ti o ko rira wa ni ese kejidi ni ogbon oni sore fun awon ti o fi yin re iyen ni pe awon to ba ti ehun ti won sepe fun wa ti won bu wa ton fi wa re ti won huwa ikasi wa oni ka se gine o ki a ma sure fun won oni si gbadura fun awon ti o kegan yin iyen ni pe gbogbo awon to n kegan wa ki a ma se gine o ka ma gbadura fun won nipa sise eleyi ibukun yo wa ba wa a o je ogun ibukun gege bi peteru mi 1st peter chapter 3 verse 9 ebo so fun wa oni ma sure nitori eyi ti a pe wa si ki eyin ki o le jogun ibukun iyen ni pe fun enikeni ti o ba n ti ko fi buburu san buburu fun enikeji re o ri dandan ko jogun ibukun olorun ki la awon ibukun ta n so nipa re awon ohun to to eyin to ye ninu aye yi eyi ti olorun ti pese sile fun wa a ni lati o ma je ti wa ibukun yen a je ti wa lopolopo bakan na ibukun ayeraye eyi ti n se iya inipekun yóò tún jẹ tiwa torí ìdí èyí mo rọ wá ẹyin ọmọ ọlọrun tẹ ń gbọ mi lónìí mo rọ wá kí a fẹràn àwọn ọta wa àṣẹ tí jésù pa fún wa rèé mo sì gbàdúrà agbára tá a fi ṣe eléyìí ọlọrun yóò gbé wọ wá ojú òde ní tiwa ẹ jẹ kí a gbàdúrà. Bàbá ayérayé adúpẹ́ lọ́wọ́ yín fún ọ̀rọ̀ yín tẹ rán sí wa adúpẹ́ fún oore ọ̀fẹ́ èyí tí a rí gbà láti jẹ ọmọlẹ́yìn yín a sì dúpẹ́ fún ọ̀rọ̀ náà èyí tí ẹ tún pa láṣẹ fún wa lónìí láti fẹ́ràn àwọn ọ̀tá wa àgbàdúrà pé agbára tá a fi ṣe eléyìí ọlọ́run ẹ wá gbé wọ̀ wá àgbàdúrà wípé oore ọ̀fẹ́
ta o fi mi ta o fi ni fi buburu san buburu fun eni keji wa loruko Jesu e wa gbe wo wa ogo ni fun oruko Olorun agbadura oro na ta ti gbo loni ni keyin ma ju da wa lejo agbara lati se ife re ti dopin Olorun e gbe wo wa ogo ni fun oruko mimo yin ni oruko Jesu Christi Oluwa wa amen.